Mo tún kí yín káàbọ̀ sórí ètò yín, ètò wa ìtàn àti òwe Yorùbá. Wọ́n ní bàbá gbẹ́ ní kùmọ̀ ká gbẹ́ ń kùmọ̀, bàbá gbẹ́ ń kóńdó ká gbẹ́ ń kóńdó, máa gbẹ́ nìṣó ètò ìkùmọ̀ ara rí o. Gbogbo ẹ̀yin tẹ̀ ń lérí fún ẹ ṣe lé ẹ ṣe tán, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ rẹ̀ náà báyìí. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ẹnìkan béèrè kan wípé àwọn méjì tí wọ́n tẹ̀lé Ọláàrọ́dẹ lọ sí Apòmù nígbà náà, ó ní ṣá mọ orúkọ wọn. Bẹ́ẹ̀ ni Ọlárẹ̀mílẹ́kún àti Àtóyèbí, àwọn ọmọ ọba làwọn méjèèjì, ìran wọn sì wà ní Apòmù, àwọn náà sì ló ń jọba. Mo kí yín kábíyèsí Alápòmù ti Apòmù. Ẹnìkan béèrè pé kí wá lóde tá a fi ń pe orúkọ ọbẹ̀ ní Apòmù, pé ńgbà tí mo sọ pé ọjà Ifẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, kí ni wọ́n ń pè ní òmù? Tá a bá ń sọ pé Apòmù gbẹ̀gìrì ni wọ́n ń pè ní òmù. Nígbà tí ìlú ń fẹ̀ sí, tí ọjà di gbajúgbajà, ṣé ẹ mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló wá ṣòwò tí wọn ò ní lé síbẹ̀, tó jẹ́ pé wọn ó wọlé sùn ni wọn ó wọ̀ sùn ni. Pé àní ilé tí èèyàn lè wọ̀ tá a lè pè lótẹ́ẹ̀lì ní ìsìn, Apòmù ló ti bẹ̀rẹ̀. Torí pé àwọn tó bá wá, àwọn èèyàn ti kọ́ ilé tí wọ́n lè yà sùn, tí wọ́n ó san owó bí yàrá àwọ̀sùn ní ilé ìtura ní ìsìn. Ìyá kan wà láàrin ọjà yẹn, ọmọ ọba ni lọ́yọ̀ọ́. Mo mọ̀ pé ẹ tún béèrè pé kí lorúkọ rẹ̀ o. Inú mi sì dùn, bẹ́ẹ̀ ṣe ẹ ń jẹ́ kí n ká lè ṣèwádìí ní, ṣùgbọ́n ẹ ràn wá lọ́wọ́. Owó wa la ti fi ń ṣe gbogbo ilé àti ìwọ̀nba àwọn tẹ́ntẹ́ntẹ́ tí Ọlọ́run ní káwọn èèyàn kan máa nawọ́ sí wa, la fi ń ṣe ìwọ̀nba tí à ń ṣe yìí. Ìwádìí ìjìnlẹ̀ ó nílò owó púpọ̀, bá rí epo ní ìsìn ẹmọ iye tó jẹ́. Ìyá yìí ló ń ta àmàlà tá à ń pè ní ọkà, wọ́n ń pè ní kẹlúkẹlú, àmàlà kẹlúkẹlú, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀. Ìyá yìí ló ń tà. Gbẹ̀gìrì tó ń bù sí ni wọ́n ń pè ní òmù. Gbẹ̀gìrì máa ń kúnná, ìyá yìí sì máa ń fi oríṣiríṣi ẹran ìgbẹ́, ó máa ń fi ń ṣe ọbẹ̀. Ó wá mú kí ibẹ̀ kó gbajúgbajà débi pé ńbo ni ká ti pàdé? Yá pàdé lọ́dọ̀ ìyá tó ń po òmù, yá pàdé ibi tí wọ́n ti ń pòmù. Àwọn ó tiẹ̀ wá jẹ, wọ́n á jàmàlà àti àtòmù sí Ọlọ́run. Eléyìí tá a fi ń sọ pé ní ìsìn pé màá jàmàlà àti gbẹ̀gìrì sí Ọlọ́run, wọ́n á jàmàlà àtòmù sí Ọlọ́run. Mo rò pé mo ti dáhùn àwọn ìbéèrè yìí. Ẹ jẹ́ ká wá tẹ̀síwájú. Wọ́n mú Àkànbí, Arógangan, Àwólẹ̀, ó dọ̀dọ̀ Baálẹ̀. Baálẹ̀ ni wọ́n ń jẹ l'Ápòmù ńgbà náà, wọn ò tíì máa jẹ ọba, ṣùgbọ́n ọmọ ọba ni wọ́n, ọmọ Ọ̀ọ̀ni ni wọ́n. Ẹ má gbàgbé Láàrọ́dẹ tó jẹ́ baba ńlá àwọn ọmọ ọba ni ó du Ọ̀ọ̀ni Ifẹ̀, rán wa létí ni. Nígbà tí wọ́n mú dé ọ̀dọ̀ Baálẹ̀, níbo ló ti wá lọ́yọ̀ọ́? Ọmọ ọba lòun lọ́yọ̀ọ́. Akẹyọ, baba ńlá yín, bàbá rẹ ló ṣòfin pé a gbọ́dọ̀ ṣòwò ẹrú mọ́. Ṣó o sì mọ̀ wípé ẹni tá a bá mú ikú ni, ṣùgbọ́n àní pa ọ́. Gẹ́gẹ́ bí àṣà nígbà náà, tí àwọn akẹyọ bá ṣẹ̀ níta, ẹ mú wọn lọ sọ́yọ̀, ẹ̀ṣẹ̀ wọn ẹ mú ìlàrí tí ó tẹ̀lé wọn lọ tàbí ẹ̀ṣọ́ tí ẹ lọ́ọ́ fẹjọ́ wọn sùn lọ́hùn. Ẹ gbọ́dọ̀ nà wọ́n. Tẹ́ ẹ bá nà wọ́n, wọn ò gbọ́dọ̀ ní àpalára. Ìdí ni pé tán bá lápalára, ó lè dọjọ́ iwájú kó jẹ ọba. Tó bá jẹ Aláàfin, ó lè fẹ́ràn ró. Ṣùgbọ́n ẹ wọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ṣé ká mólè ká mọ̀ yàn ni? Baálẹ̀ Apòmù, ìṣe Alápòmù, Baálẹ̀ Apòmù, ó wá rò pé n tá a ṣe jẹ́ ká dá sẹ̀ríà kó mọ̀ bá a ṣe bẹ́ẹ̀ mọ́. Àṣà lè fọ́ ra lórí. Ẹni owó sòsì tó ta ọ̀rẹ́ ẹ̀, wọ́n ní Désàrí gbé fáwọn ọmọ ẹ̀ lórí, ó gbé ta. Ẹjọ́ Désàrí là á máa rò. Ní tí Oyèdòkun wù kó ṣe, ọ̀rẹ́ rẹ̀ ló pé wọ́n na Àwólẹ̀. Wọ́n na dáadáa. Àwọn kan tiẹ̀ sọ wípé wọ́n fi sí yàrá èéfín nígbà náà. Gàdúùmù gbogbo ìlú ló máa ń ní. Ẹni bá ṣẹ̀, wọ́n ó fi síbẹ̀, wọ́n wàá dá iná, wọ́n dáná iná igi, wọ́n wàá bu ata gbígbẹ, ata àjọsìn. Ata àjọsìn ọ̀pọ̀lọpọ̀ wà ọmọ. Ata yẹn tíntín báyìí ní, ṣùgbọ́n máa ń ta púpọ̀, kò sáta tó ta tó, tèmi tí ìmọ̀ tó ta tó. Wọ́n wàá dà sí. Ó gbèlègbèlè o. Bó ti ń kó símú ló máa kó sójú olúwẹ̀ ló máa kó síbẹ̀. Ẹni yẹn ti ń wúkọ́. Nígbà tí wọ́n bá jàjà fi ilẹ̀ kó tó gbádùn, tó bá máa gbádùn, àṣèdíẹ̀. Wọ́n dá sẹ̀ríà, wọ́n nà, wọ́n jẹ níyà. Àwọn kan ní wọ́n fi sí yàrá èéfín, wọ́n wá yọ̀ǹda rẹ̀, wọ́n ní kó máa lọ. Àwọn kan tiẹ̀ ní gbogbo ẹrù tó rà, wọ́n tó gbà á lọ́wọ́ ẹ̀ láti jẹ́ ara ìjìyà rẹ̀. Àwọn kan sì ní kò rí bẹ́ẹ̀ o, wọn ò gbẹ́rù rẹ̀. Yálà wọ́n gbẹ́rù rẹ̀, wọn ò gbẹ́rù rẹ̀, wọ́n jẹ Àkànbí níyà. Ó sì bá tìjú kúrò torí pé gbogbo èèyàn mọ̀ ní gbajúmọ̀, wọ́n sì mọ̀ lọ́mọ ọba. Ó bá ìtìjú padà sóde Ọ̀yọ́. Kí ló wá ṣẹlẹ̀? Lẹ́yìn ọdún 4, Aláàfin Abíọ́dún ó darapọ̀ mọ́ àwọn baba ńlá rẹ̀. Aláàfin Abíọ́dún fọwọ́ rọrí kú ni o, kò dàbí àwọn Aláàfin ti ìṣáájú tí wọ́n pa. Ó tilẹ̀ jẹ́ pé àwọn kan sọ wípé àwọn ọmọ rẹ̀ ló pa.
ṣùgbọ́n kò sí àkọsílẹ̀, kò sí ìdánilójú wípé wọ́n pa Aláàfin Abíọ́dún ni. Nínú àwọn Aláàfin tó sì ṣe dáadáa tó ní àkọsílẹ̀ tó dáa jù, Aláàfin Abíọ́dún ni. Ìwéré Ilé ó ní wọ́n ti bí ìyá Aláàfin Abíọ́dún. Ìwéré Ilé náà ni wọ́n sì ti bí ìyá Aláàfin Àjàgbó tó dá oyè Kakanfò sílẹ̀. Mo sọ méjì yìí, ẹ mú lọ́wọ́ o, ọ̀rọ̀ ń bọ̀ ńbẹ̀ lọ́jọ́ iwájú. Ẹ̀yin ò ní kú, èmi ò ní kú o, a fi àìkú dẹ́gbẹ̀ra ni. Ẹ jẹ́ ká tún pàdé, ẹ má gbàgbé iṣẹ́ tó ń lọ lọ́wọ́. Ẹ̀yin tẹ́ ń béèrè, ẹ tún ti béèrè pé nígbà wo la bẹ̀rẹ̀ ọ̀rọ̀ Bàtálá àti Ifọ́n. Ẹ ní sùúrù, aṣọ tá a f'ogún ọdún wọ̀ kò gba ìkánjú, kò gbà kánjú. Ẹ ṣé mo dúpẹ́. Lẹ́ẹ̀kan sí, ká fi re pàdé o. Èmi ti ń tòótọ́, ire o.